retired civil servants in the Ministry of Defense would retire. So, as a koto yeki mo son, owo pension mi mo son, awon mode kunle, then mo den lati take care awon mo mi pe ki awon mo mi ki won wa alright ko ma di pe won ma je omo to ma ma ni gbere gbere kiri. Mo sha se lo gbase house help omo mi, my second born. O lo se car wash ni ni bi custom ka to de custom car wash kan wa me won wa gba o lo nfo moto so ibi to o lo nfo moto so ibi to ti lo nfo moto yen o wa lo laaro ojo ko bo se nlo o wa ya o ya ibi ti won ti kiosk kan o fe ra siga so ibi to ti lo nfe ra siga yen bi man kan kan wa from nowhere lo ba ni o pelu awon ti on wa jale ah jale bawo lo pelu awon to wa jale won ah jale bawo so ka sha ma fa oro gun lo bi won se gbe moto olopa wa niyan ti won gbe lo si won se gbe moto olopa wa niyan to gbe lo si Bodija House ni Bodija Police Station Housing Corporation. Ni nkan bi 7:30 lo nlo sibi ise won. So ere la pe igba ti mo de police station. Pe ah ki lo de nkan kan professor kale ti mo ba sise lo wa so wipe ah o ni bobo yi tori won ti so 7:30 aro won ti so di 7:30 irole. Mo omo mi lowo. So ni baba wa ba mi de housing police station pipe ah omo yi lo tan generator fohun ni 7:30 te pe yen pipe omo mi lo tan generator fohun pipe ki se kini pe 7:30 aro lo lo sibi se 7:30 ro le te yi prove yen mo lo tan generator fohun so so gba ti baba wa de station won wa so pe grandma ni baba so yen so koko awon gbogbo okan won ni pe boya awa ta n gbe Bodija wi pe olowo ni wa won mo wi pe awon to je wi pe bo o n se house help o n se driver o n se kini won mo so igba ti mo de police station Bodija police station so bi mo se de Bodija police station won wa so pe ọmọ mi ti wà ní SARS ó ṣàṣe lọ SARS nìyẹn wọ́n lù ú kò sí nǹkan tí wọ́n ṣe fún ọmọ mi wípé kó change statement ó ní ìgbà tí ìṣe pé òun ò jalè wọ́n hàngẹ̀ wọ́n máa treated kò sí nǹkan tí wọ́n ṣe fún ọmọ yẹn ní SARS yẹn wọ́n ní kí lọ mú owó wa bí mo ti fẹ́ rí owó ọ̀rọ̀ ògùn lọ ṣá ìgbà tó yá ibi tí mo ti ń lọ tí mo ti ń bọ̀ tí mo ti ń lọ ni mo ṣàṣe rí lọ́ọ̀yà kan nìyẹn lọ́ọ̀yà tí mo wá rí mo wá ṣàlàyé fún wa ó ní ẹni tí ò bá ní èèyàn kí n lọ sí legal aid ní ministry of justice the secretariat so ìgbà tí mo débẹ̀ mo bá ṣàlàyé fún wọn bí mo ṣe ṣàlàyé fún wọn wípé wọn ṣe take care of me lọ sí magistrate court and law court so àti kóòtù tá à ń lọ kínní yìí lẹ́yìn ta kúrò magistrate àtúndé high court at least high court yẹn mo lọ bí ẹ̀mẹta ní high court kó tó di pé at the end of it ọlọ́run wá bá mi release ọmọ mi. So bí mo ṣe wá release ẹ̀ tán kò pẹ́ lọmọ mi ṣàlàyé sí because of the beating àrùn kìí.